Àdó ìyàwó Joel. Èmi àti Joel Adebiyi àti Sisi láti mọ́ra. Ta dẹ̀ ń date ara wa. Òun ló já fúláwà mi. Omooba Joel Adebiyi mi o. Ajogbo-Akia Village Adewale Ado-Odo local government Òṣùpá o. Orúkọ mi ni Adebiyi. Nǹkan tí à ń ṣe lénìí ni remembrance 30 years remembrance àwọn dádì wa. Adebiyi àwọn làwa ṣe lẹ́nu. A miss bọ́n ṣe máa ń kó wa mọ́ra. Ìgbà táwa ń kékeré wọ́n máa ń fà á mọ́ra dáadáa fún wa lówó. So àwọn nǹkan tá a rántí ń pa wọn nìyẹn. Let's remember the legacy of my grandfather. Ìgbà tó wà láyé ó jẹ́ akíkanjú ọkùnrin. Tó bá ní nǹkan yìí òun fẹ́ ṣe Ọlọ́run máa ṣe fún un. Adẹ̀jọ́ ń ṣiṣẹ́ ni o. Èmi pẹ̀lú ẹ̀ lájọ́ ń ṣiṣẹ́ mọ́tò yẹn. Tí òun bá lọ sí Kaduna lọ gba mọ́tò, èmi á wà lọ́fíìsì. Tèmi bá lọ pẹ̀lú àwọn dráìvà, òun á wà nílé lọ́fíìsì. Ó wá jẹ́ ẹni tó láìkì àwọn ọmọ. So àwọn ọmọ ẹ̀ ó jẹ́ kí wọ́n láìkì ẹ̀. But ó kọ̀ wá jẹ́ pé ikú kò jẹ́ kó jókòó kó láti jẹun àwọn ọmọ yẹn. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí pé Ọlọ́run wá fún mi ní àwọn ọmọ náà tọ́. Gbogbo àwọn ọmọ yẹn pátá ni mo kó lọ sí Amẹ́ríkà. We ensure that all of us had adequate education to empower us to be a better person to ourselves and to the community people around us. So that has been what has kept us up to now. I mean, having the tools, which is of course education, to help us navigate through life. So and that is one personal thing I benefited from being as a person. And apart from that, our dad was a very responsible dad. He was always there for us, and we missed him so very much even after 30 years because he was such a person that really always leave a mark in everybody that came across him, either personally, professionally, or within his family. And of course, in this community, he did so many things that people talk about even up to today. And so we want to also ensure that we bring back his memory back to the people, and this is what exactly we have done today. Ṣe ni ó ṣe máa ṣe yí wá padà. Bàbá Túndé, bàbá Tàdé ọ̀la. Bàbá Lúwa tù mí nínú. Bàbá Tàdé ìyọ̀la. Ọmọ fẹ́rẹ̀ náà. Tàtẹ̀yìnwá ni wọ́n kọ́. Òdì kọ́ máa ń dàdé, ó yá nígbà tó ń ṣe ìyá ẹ̀ mọ́. Owó ojú báyìí ló tún ná. Ọ̀nà dára pọ̀ làbẹ̀tọ́ o.
lónìí jẹ́ mo bá ẹ dé yẹn. Abọ́sẹ̀dé mi ló ń dán. Àyàsọ́ ní Wàsíù o, ọmọ bàbá ẹni. Màmá Tọ́lá níwájú mọ́dà bá sweet mi. Tó bá ń gbóyè fọ́ ọkọ̀ àfikún lẹ́gbẹ̀ẹ́ mi. Ayé alálùbárí kàlàbọ̀sẹ̀dé o. Ọ̀rọ̀ tó mú tó dùn ó ń bá kọ sá. Kó bá kòkòrò lè sákọ́ létí. Èèyàn ti wá máa tí gẹ́gẹ́ débi ilé kan. Gbèmí ọlọ́kọ́ mi o. Ní ọmọ ọ̀làní ẹ̀tún wo yẹ kí mi o. Ẹja ńlá Manchester yẹmi ló mọ́ mi lẹ́gàn. Wọ́n sanwó ọ̀nà ìwé wálé. Bàbá Bẹ́ńtò ìmọ̀kímọ̀ ò mà gbọ́dọ̀ jọ. Ìtẹ́kẹ́tẹ́ ò ní dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ló fọ́ ní ara rẹ̀. Torí Olúwa ni wọ́n bá dúró. Ìmọ̀kímọ̀ ò mà gbọ́dọ̀ jọ. Ìtẹ́kẹ́tẹ́ ò ní dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ló fọ́ ní ara rẹ̀. Àbí torí Olúwa ni wọ́n bá dúró. Ẹ wá mi, ẹ rí mi, ẹ̀yin tẹ̀lé. Wà bá wọn tá a tán délé o. Òní lọ síbi kan wà bá wọn tá a tán délé. You don't care what they say. Èwo ni kó ló bá torí mo fẹ́ fọ́mọ yín. Wọ́n bí mi mo tún ra bí èmi gangan lájí bọ́lá mo jí bówó mọ́ bọ́lá ní mo fẹ́ sọ̀kọ̀ bọ́lá ti bọ́. Sílẹ̀ bàbá wọn tá tán lè lọ. Yẹ́yẹ́ lọ́mọ Adija tún kúrú múra. Orúkọ tọ́mọ bá a ṣe oríire tọ́mọ bá a ṣe ti màmá ẹni. Màmá wa pẹ́ fún gbogbo wa. Adewale Ayuba.